الحمد لله الكريم المنان ذي الفضل والإحسان الذي هدانا للإيمان وفضل ديننا على سائر الأديان، والصلاة والسلام على رسولنا النبي الكريم الذي بعثه ربه شاهدا وبشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وأصحابه ومن سلك مسلكهم واستنى بسنتهم ونهج نهجهم وحذى حذوهم إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. لين تعرفه الله سبحانه وتعالى وباتي أتيون دفوا كياتا لكم ni ijoko esin katuma lekun ni ijoko imma ijoko seju ona lo ba lo subhanahu wa ta'ala inima ne pa esin islam ele ti lo ba lo subhanahu wa ta'ala to shale sa to de se lo aya lori gbogbo eda arupe fun lo subhanahu wa ta'ala وباتي أتيون دا إشي فوا أمبلو الله سبحانه وتعالى كجوجا لكي أبا إشينا ودي ينسي أكي أما دالو ولايا كما كو لوالو قلوا الله سبحانه وتعالى كجي كي إشينا كي أجي إتاوبا لدو ولو الله سبحانه وتعالى mujari pe ko si en gaga to to lati ma fun ni josin lododo afi Allah subhanahu wa ta'ala nikan woni kan yo ba ti o to lati ma josin fun lai da woro gun papo pelu e sujeri pa nabi sallallahu alaihi wa alihi wasallam ronon ba ji se olon ba alekun ki olon ba no olon ba ko ma ba nabi sallallahu alaihi wa alihi wasallam ko ba wara liya ta sahaba ati gbogbo ori tun tele lana nabi sallallahu alaihi wasallam lo ti to ase lododo ni koko ati ni gbangba titi di ojo gbe al qiyama ira le ko ti amungbo ta si mo nse ni asiko yi ona ni le ko ti amasi hadithu sabah fajr talk ni onda le ko yi lati mo nka fun wa awon ti ra won ni mo ni pe islam أما ورثة الأنبياء أعلام الهدى مصابيح الدجا أما تنجبون النبي الله بالله سبحانه وتعالى إما تيام النبي الله بالله سبحانه وتعالى تنكو قسي تنكبوا تنفقوا أما إياه أما تنجبون تي وديمو تنكبوا داني تنكبوا قسي awon ti awon awon ti won je imale oju ona awon mi imana awon ti ra yin ti ra ti amanka nun dan leko yi ala roi pelu gbolohun ba Allah subhanahu wa ta'ala ama kaninu ti ra fathu rabbil bariyati bi talkhis al hamawiyya fathu rabbil bariyya bi talkhis al hamawiyya شرعي شرع بابا العلامة الشيخ محمد بن صالح الوثيمين تيوم في صلاه شرع بابا العلامة الشيخ ابن تيمية الحراني الدمشقي شرعي شرع تنقواني با عدي سوكان تولى لافيا وعليكم السلام ورحمة الله وبركاته tira ti o nko wa nipa adisokan eleyi ti o lalafia ni na ni tira yi adisokan ahli sunnati wal jamaa adisokan won ahli sunnati wal jamaa eleyi ti jo kimi ajeyin kani to jo ran ya kimi ajeyin ka ju lori e ona la adisokan ti tira yi nko wa adisokan ti
fini lokan bale to si gbe gbogbo awon nkan sibi ti o ye ko wa aji sokan ti omo olohun ba lolohun to si ma awon iwo olohun ba lo subhanahu wa ta'ala to ma fo olohun ba aji sokan to ma oji si olohun ba loji si olohun ba to si ma awon iwo re ti o si ni gbe koja awon wo yin walikum salam wa barakatuh awon di sokan wa di sunnah wal jamaa walikum salam teyan ba ko nipa re teyan ba mo nipa re teyan ba study e ri pe adi sokan ti o yanju ni ti o du sori alkitab ati sunnah te ba gbe awon adi sokan awon elomi ye o awon ijo mi ye o e ri pe adi sokan yen adi sokan to buru adi sokan won ni sufi te ba gbe ye o e ri pe adi sokan yen adi sokan te pe yo so yen dele bon adi sokan awon ashairo te ba gbe ye o e ri pe awon adi sokan yi awon adi sokan ti so yen di oni bida ni adi sokan awon shia te ba gbe ye o e ri pe awon adi sokan ti so yen dele bo ti so yen di oni bida ni adi sokan awon jamia e ri pe adi sokan yi so yen dele bo adi sokan awon mu'tazila e ri pe adi sokan yi so yen di oni bida ni so yen dele bo adi sokan awon qadariya e ri be adi sokan awon maturidiya e ri be adi sokan awon khawarij e ri be so ati be lo nuna adi sokan awon al-firaqu ad-dalla awon ijo anu ṣùgbọ́n tẹ bá wo àdìsọ́kàn ahlus sunnah wal jamaa ẹ rí pé àdìsọ́kàn yìí àdìsọ́kàn tí ó ṣe déédé àdìsọ́kàn tí ó dúró déédé òun náà àdìsọ́kàn yìí òun náà ni a fi yọnu sí nítorí pé a jẹ́ ẹni tí ó ń wá òdodo tó sì nífẹ̀ẹ́ òdodo tó dẹ̀ mọ́ ń sa òdodo lẹ́sà tó dẹ̀ mọ́ ń gbọ́ láfò òdìdìrí gbogbo nǹkan tó bá kù a sì ń fẹ́ ká báyọ̀ ọ̀nà ọlọ́run ọba lọ́sọ̀ ara àti alápàdé a fẹ́ wọ àlìjẹ́nà eléyìí ló fà tó jẹ́ sí pé a rí i pé àdìsọ́kàn tí ó gbádùn tó lálàáfíà tá a lè fi sin ọlọ́run ọba tá a fi rí ọ̀nà ọlọ́run ọba lọ́sọ̀ ara àti alá ọ̀nà ni ká lo àdìsọ́kàn ahlus sunnah wal jamaa àdìsọ́kàn yìí ni tíra yìí ló wá ń kọ́ wa àtàwọn tíra mìíràn inú àwọn tíra tí a ti kà àtàwọn eré tí a máa ń kà láwọn àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa oríṣiríṣi àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a ní tí a máa ń ṣe kọ́ lọ́wọ́ bá lọ sùfáànà tí a rákò gbà lẹ́sìn lónìí a máa kà láti ojú ewé ẹlẹ́ẹ̀kejì-lé-ní-ogún page 18 ni ọwọ́ ìsàlẹ̀ pátápátá al-ilhadde òun náà níbi tí a ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lónìí al-ilhadde gbólóhùn kan tó jẹ́ sí pé ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala sọ̀rọ̀ nípa rẹ̀ nínú al-qur'an kódà tí ì sáyà kan ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ló fi sọ̀rọ̀ nípa rẹ̀ nínú al-qur'an ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ó lè wà jìnà sí alaykum salam ó lè wà jìnà sí nǹkan tí gbólóhùn yìí tó ń tọ́ka sí tó ń pèpè sí ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ó kọ nǹkan yẹn fún wa ó lè wà jìnà sí al-ilhadde nǹkan kan tí a gbọ́dọ̀ ṣe ni nǹkan kan tá a gbọdọ̀ gbọ́ yìí tá a gbọdọ̀ jìnà sí ni al-ilhadu fi lóhọ̀ nǹkan tó ń pè ní al-ilhad nínú èdè òun náà ni al-mailu
Òun náà ni fífì. Fífì. Tó ń pè ní àlùmẹ́lù nìyẹn. Kéèyàn wọ́, kí nǹkan wọ́, kí nǹkan gún rí, kí nǹkan fì síbi kan, sí apá kan. Ìtọ́ ń pè bẹ́ẹ̀ nínú èdè nìyẹn. Al-Ilhad. Wà fi lìsìlá nínú ìtumọ̀ tí àwọn àfà onímọ̀ nípa àkídà tí wọ́n panupọ̀ tí wọ́n ń lò fún nínú terminology ìmọ̀ àkídà. Nítorí ń pè bẹ́ẹ̀ òun náà ni àlùmẹ́lù àìmọ̀ yẹ́jìbọ̀ ẹ̀tìkọ́dúhù. Òun náà ni kéèyàn gún rí kúrò níbi tí ó jọra yẹn kéèyàn ní ní àdìsọ́kà. Ìyẹ̀gẹ̀ rẹ̀ kúrò níbi nǹkan tó jọra yẹn kéèyàn ládìsọ́kà rẹ̀. Àwọn kankan bẹ tó yẹ sí pé ó jọra yẹn wá lórí ká ní ládìsọ́kà kéèyàn wá gún rí kúrò níbi irú nǹkan bẹ́ẹ̀. Àwọn àìmọ̀ ìlú. Àbí nǹkan tó yẹ pé ó jọra yẹn kí èèyàn ṣiṣẹ́ kéèyàn fi ṣiṣẹ́ kéèyàn ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ kéèyàn gún rí kúrò níbẹ̀. Àlùmẹ́lù àìmọ̀ yẹ́jìbọ̀ ẹ̀tìkọ́dúhù àwọn àìmọ̀ ìlú. Ìgúnríkù níbi tó jọra yẹn kéèyàn ní ládìsọ́kà àti àbí ìgúnríkù níbi tó jọra yẹn kéèyàn ṣe níṣẹ́. Wàhúwà kìsìmáàlì. Ìlhádù yìí ọ̀nà méjì ló pín sí. Àhàdúhùmá. Alákọ̀ọ́kọ́ nínú méjèèjì fi àsìmá ìlà. Òun náà ni nípa àwọn orúkọ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala. Kéèyàn máa ṣe ìlhád nípa àwọn orúkọ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala. Ìyẹn ni pé kéèyàn gúnrí kúrò níbi tó jọra yẹn ká ní ládìsọ́kà. Àti nǹkan tó jọra yẹn ká ṣe níṣẹ́ nípa àwọn orúkọ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala. Ó láwọn àdìsọ́kà kan tó yẹ pé ọjọ́ ọ̀ràn yẹn lérí ni àti gẹ́gẹ́ bí mùsùlùmí ká ní nípa àwọn orúkọ ọlọ́run ọba. Kéèyàn wá gún orí kúrò níbi irú nǹkan bẹ́yẹn ó ti ṣe ìlhád fi àsìmá ìlà. Ó ti ṣe ìlhád níbi àwọn orúkọ ọlọ́run ọba. Àsáni fi àyàtì. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí ẹ ṣe ìlhád níbi àwọn ayé ọlọ́run ọba lọ́sùn fáànù fún wọ̀tàálà. Àwọn àdìsọ́kà tó yẹ pé tọ́jọ́ ọ̀ràn yẹn kéèyàn ní nípa àwọn ayé ọlọ́run ọba kéèyàn gún orí kúrò níbẹ̀ kéèyàn má ní. Àwọn nǹkan tó yẹ kéèyàn ṣe nípa àwọn ayé ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala kéèyàn gún orí kúrò níbẹ̀ kéèyàn má ṣe. Fa'amma al-ilhadu fi asma'ihi fa huwa al-udulu an al-haqqi al-wajibi fiha wa huwa arba'atu anwa'i. Ẹ rí ìmọ̀ ṣe ìlhád níbi àwọn orúkọ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala. Báwo ló ṣe máa ń wáyé kí náà ń pè bẹ́ẹ̀? Báwo la yẹ fẹ́ gbọ́ yín? Fàhúwà lẹ́dúlú àní ìlhàkùn wájibì fi hàn. Òun náà ni ìgóríkù níbi nǹkan tó jẹ́ ọ̀ràn yẹn, ìwọ̀ tó jẹ́ ọ̀ràn yẹn níbi àwọn orúkọ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala kéèyàn gúríkù bẹ́ẹ̀. Wàhúwà àrùbáàtù ànwáàì. Al-ilhadu fi asma illahi ta'ala ọ̀nà mẹ́rin ló pín sí. A sì gbọ́dọ̀ mọ gbogbo àwọn kinní yìí. Tó dábàá tí ń bá pàdé ibi tó lọ́wọ́ bá lọ Subhanahu wa ta'ala tó ti ń kọ̀ fún wa nípa ìlhád nípa àwọn àsìmá ọlọ́hìn ta'ala. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ máa nímọ̀ wípé tó lọ́wọ́ bá àdìjẹlá tó ń kọ̀ fún wa nìyẹn. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí la gbọ́dọ̀ máa wípé a gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ fi bá orúkọ ọlọ́run ọba lò ká má bàa kó sínú ìlhád tó lọ́wọ́ bá àdìjẹlá tó ń kọ̀ fún wa nípa orúkọ ọlọ́run ọba bí ká má ṣe. Alákọ̀ọ́kọ́ àyúnkì rọ̀ṣẹ́ àmìnà. Kéèyàn tako nǹkan kan nínú orúkọ ọlọ́run ọba lọ Subhanahu wa ta'ala. Orúkọ ọlọ́run ọba ó pọ̀. Orúkọ ọlọ́run ọba eré tó fi mọ̀ wá ó pọ̀. 99 àbí? Eléyìí tó lọ́wọ́ bá lọ Subhanahu wa ta'ala fi mọ̀ wá nìyẹn. Ṣẹ̀rá àwọn eléyìí tí ò fi mọ̀ wá yẹn irú àwọn yẹn ni. So a ní problem pẹ̀lú ẹ̀ torí pé a mọ̀. Tó nǹkan tá a mọ̀ kò sí báyìí fẹ́ bá lò. Kò sí báyìí fẹ́ bá lò. Ṣùgbọ́n àwọn eléyìí tó lọ́wọ́ bá lọ Subhanahu wa ta'ala fi mọ̀ wá yẹn 99 yẹn. Téèyàn bá takọ ẹyọ kan nínú ẹ̀.
ìyẹn tako ìkan nínú àwọn orúkọ ọlọ́run ọba lọ́sùn hàánà fún ẹ̀tà àlà tó rìnlẹ̀ orúkọ ọlọ́run ọba ni pẹ̀lú ẹ̀mí ẹ̀sẹ̀ ìhàd àwọ mímọ ìdálàtà àléhì mìíràn sífàtì àbí kìí ṣe pé ìyẹn tako orúkọ yẹn nǹkan tí ìyẹn tako òun náà ni nǹkan tí orúkọ yẹn nǹkan tí àwọn orúkọ yẹn tí wọ́n dá lé lórí nínú àwọn ìròyìn àwọn ìròyìn ń bẹ lára àwọn orúkọ ọlọ́run ọba lọ́sùn hàánà tààrà kò sí orúkọ ọlọ́run ọba kan àfi kí ìròyìn wà lára ìròyìn ọlọ́run ọba wà lára orúkọ yẹn ìròyìn yẹn wá lè jẹ́ mútàádíà ó ti báyìí sìn àbí kó jẹ́ lázímà kọ́sírọ̀ ìròyìn yẹn ó lè jẹ́ ìròyìn tó yẹ pé ó máa ń lọ sọ́dọ̀ nǹkan míì sọ́dọ̀ àwọn ẹ̀dá ó sì jẹ́ ìròyìn yẹn ìròyìn tó yẹ pé kò lọ sọ́dọ̀ àwọn ẹ̀dá ni ó dúró sára orúkọ yẹn ó wà pẹ̀lú ọlọ́run ọba lọ́sùn hàánà hù ọ̀tá àlà kéèyàn máa tako nǹkan kan kéèyàn máa tako nǹkan tí àwọn orúkọ yìí tó ń tọ́ka sí nínú ìròyìn kéèyàn máa tako kàmá fa àìlẹ́nu àkílà gẹ́gẹ́ bí àwọn àlùmọ̀ àkílà àwọn tí máa ń tako ìròyìn ọlọ́run ọba lọ́sùn hàánà ọ̀tá àlà àti orúkọ ọlọ́run ọba ẹyẹ bá ṣe ṣe àwọn tí wọ́n máa ń tako orúkọ àti ìròyìn ọlọ́run ọba àwọn náà pè ní àlùmọ̀ àkílà ẹ̀pàdé pé àwọn àlùmọ̀ àkílà méjì ni wọ́n lànà ṣẹ́gbàgbé àwọn kan lọ́dún yẹn pé ìròyìn ọlọ́run ọba nìkan náà máa ń tako àwọn kan lọ́dún pé àti orúkọ àti ìròyìn ọlọ́run ọba méjì làwọn máa ń tako àbí àwọn méjì náà ni mọ̀ àkílà ẹlẹ́ẹ̀kejì àyẹ̀ jàálà ha dáàlátán àlàáfẹ̀ ṣìbíhì láì ní kọ́lùkìhì kàmá fún àìlè mọ̀ ṣàbíhà òun náà ni kéèyàn gbé orúkọ yẹn kalẹ̀ àwọn orúkọ ọlọ́run ọba kéèyàn gbé sípò wípé ó ń tọ́ka sí ìfẹ́ ọlọ́run ọba ju àwọn ẹ̀dá kọjá pé àwọn orúkọ ọlọ́run ọba lọ́sùn hàánà tààrà èèyàn máa gbé kalẹ̀ èèyàn sì máa túmọ̀ rẹ̀ èèyàn sì máa lò ó ní lílo tó yẹ pé èèyàn máa fi ọlọ́run ọba ju àwọn ẹ̀dá pẹ̀lú orúkọ yẹn èèyàn máa fi ọlọ́run ọba èèyàn fi ju àwọn ẹ̀dá kàmá fún àìlẹ́ ní mùsàbíhà tù gẹ́gẹ́ bí àwọn mùsàbíhà gẹ́gẹ́ bá ṣe ṣe àwọn mùsàbíhà làwọn tó máa ń fi ọlọ́run ọba wọ́n máa fi ń jọ ẹ̀dá àwọn orúkọ àtàwọn ìròyìn ọlọ́run ọba wọ́n fi jọ tẹ̀dá ọ̀nà kejì tí ìlhádùn máa ń gbà wáyé nìyẹn ọ̀nà alákọ̀ọ́kọ́ òun náà ni kéèyàn tako ìkankan náà orúkọ ọlọ́run ọba lọ́sùn hàánà tààlà àbí kéèyàn tako àwọn ìròyìn tí orúkọ yẹn ń tọ́ka sí àbí èyí ò ní iṣẹ́ àwọn àlùmọ̀ àkílà nìyẹn ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun náà ni kéèyàn gbé orúkọ yẹn kalẹ̀ ní ìgbékalẹ̀ tí ó máa tọ́ka sí ìfẹ́ ọlọ́run ọba jọ àwọn ẹ̀dá gẹ́gẹ́ bá àwọn àlùmọ̀ṣábíà ṣe ẹlẹ́ẹ̀kẹta àyùsánmi àlọ́há bímọ àyùsánmi bíi nafsahu eléyìí náà eléyìí pọ̀ láwùjọ wa gan náà òun náà ni kéèyàn máa pe ọlọ́run ọba lórúkọ tọ́lọ́run ọba lékèlè fi pera rẹ̀ kéèyàn máa sọ ọlọ́run ọba lórúkọ tọ́lọ́run ọba ò sọ́ra rẹ̀ ìyẹn pọ̀ láwùjọ wa gan ìyẹn máa ń tayọ alágbẹ́ láwùjọ wa yìí wàláì irú nǹkan yẹn sì ni ọ̀dọ̀ àwọn kírísítẹ́nì ni ìṣòro yẹn pọ̀ sí ó ti bá mi sìn ọ̀dọ̀ wọn ni nǹkan yẹn pọ̀ sí so wọ́n lè ní òyìgìyígí olú ọ̀run kí ni ìtumọ̀ òyìgìyígí tẹ̀yìn da ńlá mú òyìgìyígí kọ́ ọ̀yàgàyàgà ni àwọn àṣé àwọn èèyàn tí wàá náà bá lọ gbé ọba ha ọba hò ọba hìnhìn alágbádá náà aláwọ̀ tẹ́lẹ̀ òun àwọn kírísítẹ́nì ni ọba tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ ní ẹ̀rí nǹkan so àríyọ̀rọ̀ àlá àkótá gírẹ́jù gbọ́n ní ṣíṣe àwọn nǹkan kí nǹkan wàláì máa ń zọrọ lọ́wọ́ bí ẹ̀mí sọ̀tọ̀ ọlọ́wọ́ bó sọ ìkàkà lè lé lórí àwọn èèyàn rò pé àwọn kàn ní máa sọ tó bá wu àwọn sá káwọn kàn máa fẹnu àwọn ọba rọ́ọ̀fù nípa ọlọ́wọ́ ọba lọ́sùn hàánà tààlà
oh kali song katenu never bani kolomba wa anta kulu ala Allah ma la ta'lamun baban la wala ni ina won ka tolo ba ke se le wole waruyi o na ni ki ma so ni pa olohun ba in te ni mo ni pa re ba bi ile ni sin pe imo wele gbara le ni se ba yin e ma wo do ni wallahi inji man dun yen e ma wo do ni e ni gankan te gbara le o ye yin na o ya wa na pe ba bi ile pe ki le gbara le ni sin bayi ninu ke ma wo do abi ke won bi ke da si rof ya fa yi bi toro ti mo su mi si na ni gbogbo nkan le ma dere ri fun azo ani bi yi abere ri to gbara le na ngba to nsoro ni sin bayi ni po olohun oba lo subhanahu wa ta'ala olohun oba to pe oye mi wi pe eyo le soro nipa re afi nto ba so to ba ima to ba so kale o nsoro nipa re nto ori oba to ori so ma fi la kai mi sere ni o fe ki ko ma so kin si ma gba ko ma le kale ki ma ko so wo ra won kan bayen ni ilhadu ni ke ya ma so olohun oba lo subhanahu wa ta'ala loruko to lohun bo so ra re لأن أسماء الله توقيفية لأن أسماء الله توقيفية توري بي أوروكو لون با الله سبحانه وتعالى توقيفيا إتوما ني وي بي أغبودو كورا دورو تيتي تا في ري أو غبودو سون كانكان إنو ري فم لو غبودو شي أو غبودو سون كانكان ني با أوروكو لون با أو غبودو بي لون با لوروكو كانكان أفي كو ري أو كورا دورو تيتي تو في ري إتوما توقيفيا ني atasmiyati nasara lahu aban ege bi awon nasara se man pe olohun ba ni baba baba eje ba yin si opolopo nna awon eyan ti o ye pe won ni kan se ni islam na to mo to se awon na ni baba god baba god eh elmi o ro ke boyo nkan se fe nkan sa wa dan eh baba god kini tumo e eje ba yin si e arugbo ojo adagba won te pa niwo yin si ba yin si won la won fin yin olohun ba allah subhanahu wa ta'ala so oba ba ya gbangba ora ma ni se faya ti won ni si si awon kan be yen so awon na soro won ma fi olohun ba ni abu abi katasmiyati nasara lahu aban wala won ko lohun ba ni fada baba watasmiyatu alfalasifati iyahu illatan fa'ilatan awon falasifa won fi ni alillatu alfa'ila won je ba yin si so wa ni olohun ba ni kuku kuku to sise gangan gan ni so wa ni olohun awon ton wo pe ni abu awon le ni illatun fa'ila al-illatul fa'ila la wo pe wa nahwi dhalik ati be lo ninu awon apojuwe iru nkan ti ojobai eleke ni annahu يشتق من أسماء الله أسماء للأسماء للأصنام أنه يشتق من أسماء الله أو من أسمائه أنه يشتق من أسمائه أسماء للأصنام كاشتقاق اللات من الإله والعزة من العزيز ألا كريم هنا نقول يشتق من أسمائه asma'un lil asnam awon ninu awon ton se ilhad won awon ton ye si pe won yo ninu uruko olohun oba allah subhanahu wa ta'ala won yo ninu awon uruko olohun oba won yo awon uruko fun awon osa won ti won sin won yo awon uruko fun won ninu awon uruko olohun oba allah subhanahu wa ta'ala kashtiqaqi llati gege bi yiyo allat من الإله لا تدي الإله كيف نجي اللات والعزة من العزيز وانا يوروك وصا وطنقنا العزة وانا لا تدي العزيز وانا كيف يوري وانا لبا وانا يوساك تنقني اللات
won si ni o sa ka tan pe ni al-uzza awon sa yi won yoruko won ni oruko olohun ba ni irun ka bayi ilhad wa amma al-ilhad fi ayati amma ilhad ni bi awon aye olohun ba a so ilhad ni bi awon oruko olohun ba bi a so pe ona merin lo pin si to a de salaye ti mo re fun wa so ipin elekeji ninu ilhad ona ni ilhad ni awon aye olohun ba fa yakunu fil ayati shar'iyya ile ama wayi ilhad ama wayi ni bi awon aya so ji awon aye ofin sharia وهي ما جاءت به الرسل من الاحكام اما الايات الشرعيه فهنا ني اوان ايات يا موجيسي الله بالي علي كلام وا اوان كان تا موجيسي الله با موا نينو اوان ايداجو اوان ايداجو تو موا اوان الي ني الايات الشرعيه والاخبار اتاوا يرو تو موا ويكون في الايات الكونيه o si man sele ni bi awon aya to je iteda awon ami olohun ba to je eda olohun ba ni ti ola o da awon ami kan o si da awon eda kan bi ami ni won je olohun ba allah subhanahu wa ta'ala wa hiya ma khalaqahu allah ona ni awon kan to olohun ba da wa yakhluquhu bis samawati wal ardi olohun ba ni ti ola to man da won si sama mejeje ati le mejeje الحاد ما واي مهنا فاما الالحاد في الايات الشرعيه اي الالحاد تما واي نوا واي تي اوجي اوفين فهو تحريفها الالحاد ني اونا ني كيا ما يي اواي اولون با الله سبحانه وتعالى بادا كيا ما يي ايتما اي اولون با الله سبحانه وتعالى كيا ما يي بادا او تكذيب اخبارها abi ki yan ma pe awon iroyin ti awon ayo na ba nfun wa ki yan ma pe ni ro aw isyanu ahkamiha abi ki yan ma tako awon idajo re ki yan ma yapa awon idajo awon aya yin ona medeta ni ilhad man lo ma fin waye ninu ayo olohun ba allah subhanahu wa ta'ala ala wa khata tahrifuha tahrifuha ona ni ke asili ni o ke ama yi tuma re pada se pa ti ko tahrif lana afun wa la pejuwe iru tahrif to waye latodo ikan na wa fa to dari le laruba wa to se phd nbe ton pe lagba fa sunna nbi ni so wi pe pakata to ni olorun ba le kada ko pakata pakata nbi alquran nba ti o ma ya wa nkan t'olorun ba lo subhanahu wa ta'ala nso nkan ni tuma yo olorun ba si o yi tuma yo olorun ba pada abi ilhad lan ya shi tahrif ni tahrifu ayo olorun ba lo subhanahu wa ta'ala ka yi tuma re pada ilhad kufuru de ni eh Allah anu awon yan ka ma se mi ba pa ju re ni to so yi ku ti bo ta lati jo yi o abi ba se pariwo to ti bota lati jo ebi o mo nkan teni eje tele fun ebi o mo nkan teni eje tele fun elago e wu fe nu fa olorun mo si je ke su je yen lere ifenu to clear gidi kai awon yo lesson se lawojo wa wallahi awon lo won lesson si won si lanu awon yan tin tele won pelu me kan lo opportunity la san o sin silo o kan lo opportunity o sin silo olorun ba ko sanu wa gbogbo eni je ni ti ba yi tuma ayo olorun ba pada abi o yi lafzu re pada se pe gba tan so la tahrif lana aso at-tahrif al-lafzi ati at-tahrif al-ma'nawi awon so pe tahrif lafzi o le yi tuma pada o si le ma yi tuma pada abi afun wa lapeju igba ti o yi tuma pada ati fun wa lapeju igba ti o ni yi tuma pada se gbagbe e de ma le o se pe mi na gbagbe o
نعم. التحريف المعنوي أنورين دانسوي أنو فوزينتي أويتما أرالون أبا الله سبحانه وتعالى قد إلا يجدي نفا ولا إلا يجدي إلا يجدي يا ماما كوسي يجتما أرالون أبا قد أرالون أبا فا أرالون يا ماما إيانو بيتي لالون في ميسيني أرالون أبا الله سبحانه وتعالى kai imi o mo nkan ta won e je tele kun fa Allah aw takdhibu akhbariha tabi ke yan pe awon iroyin re iroyin ti awon ayo Olorun ba n fun wa ke yan pe ni ro ayo Olorun ba Allah subhanahu wa ta'ala n fun wa ni ro nipa Iseminu sari kin wa pe ni ro igbende lojo gbe da kiyama o fun wa ni ro ni pa re eyan pe ni ro eyan ti se ilhad uje ba nisin o fun wa ni ro ni pa awon malaika eyan pe ni ro o fun wa ni ro ni pa ru awon nkan be awon nkan be awon nkan be eyan pe awon nkan yen ni ro eyan ti se ilhad aw isyanu ahkamha abi kiyama ya pa awon adajo re ilhadun jabawo ni se bayi ilhadu yen idajo re ti ya toto bo je pin sona me detain e wo tahrifuha ke ma yi tuma ayo lon ba Allah subhanahu wa ta'ala pada abi ke ma yi lafzu re pada ni yi de bi yoko ba tuma ni asi mama idajo re gbo pon kufuru ni abi ko ni abi ke ma se takdhibu akhbariha ke ma pe awon iro ti ayo Olorun ba iroyin ti ayo Olorun ba likera nfun wa iro ti nfun wa ka ma pe ni ro se pe kufuru ni e awu isyanu ahkamha isyanu ahkamha ye ale ri kufuru be ale ri ma si ambe eyan le ma ya pa idajo ti ayo Olorun ba likera tun soro ni pa nisin oke nisin bayi eni to muti nisin so ya pa idajo ayo Olorun ba bi o ya pa re ilhadu ni e se kufuru ni o se kufuru ẹni tó ṣe ṣìnà ẹni tó ń jalè àti bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ wà á mọ̀dí ìlhàdù fi àyàtì ìkàuníyà àmọ́ ìlhàdù nínú àwọn àyà tọ́lọ̀wọ̀ bá dá àwọn àmì tọ́lọ̀wọ̀ bá dá fọ́wọ́ ní ìsìbátúhá ìlàwẹ́lìlà ọ̀nà tí a máa ń gbà sí ìlhàdù tẹ̀pá ti ní méèlù náà ni abẹ́ẹ̀kọ́ ni òun náà ni kíyàn fi nǹkan ẹ̀ ti sọ́dọ̀ ìjì ìsọ́lọ́wọ̀n bá lọ sùpáànà tààrà kíyàn fi sọ́dọ̀ nǹkan mí yàtọ̀ fọ́lọ́wọ̀n bá ẹ rí ní pé ẹ ti gúnrí nǹkan yẹn kúrò lọ́dọ̀ ẹni tí ọ̀dà tó ní ẹ ti gbé lọ sọ́dọ̀ ẹ̀hẹ́n tí èsì òun lóní tó yàtọ̀ fẹ́ni tó ní. Àwọ̀ ẹ̀tẹ̀kọ́dù ṣẹ̀ríkín àwọ̀ mọ̀ínì láhù fíhà àbí kíyàn lọ láti sọ́kàn wí pé àwọn àyà yìí o àwọn àmì tọ́lọ́wọ́n bá dá yìí o kí ẹ̀rọ láti sọ́kàn pé ọlọ́run ọba lórogún ń bẹ̀ kì í ṣòun nìkan ní ló lè dárú ẹ̀ àbóhun ní ń da ó lórogún níbi dídà rẹ̀ ẹlòmíì náà lè dárú ẹ̀ àbóhun ọjọ́ dá pẹ̀lú ẹlòmíì ni a ó mọ̀ ẹ́ ní láhù fíhà àbí kí ẹ̀rọ láti sọ́kàn yìí pé ọlọ́run ọba àlekẹ́lá ní ẹnìkan tí ń ràn án lọ́wọ́ lórí àwọn àmì yẹn ó lórí ràn án lọ́wọ́ kan lórí ẹ̀ wàlí ìlhádù bí kìsìmẹ́hì haramu ìlhádù pẹ̀lú ìpín rẹ̀ méjèèjì ta ṣàlàyé yìí ìpín méjì wo ta ní ràn wá létí ìpín méjì ta ṣàlàyé nam alilhadu fi asma illa walilhadu fi ayati illa abi fi ayati abi so méjèèjì ni so alilhadu fi asma illa ya so pé òun pín sí mẹ́rin abi alilhadu fi ayati illa ya so pé òun pín sí méjì abi وللحاد بقسمه حرام الحاد بلوك من المجد حرام لقوله تعالى مهددا للملحدين نتوري قولوا لهم با الله سبحانه وتعالى نتوري قولوا لهم با طلعوا با صو لا تفي سربا عن الملحدون الله با في أرانيا وفي سربا وفي إنك تجيور يريو كارو لبا وكالي كومبه
ọlọrun ba le kele a ma seru ba yin o ma seru a ma seru ba won yin pelu nkan ti ọlọrun ba lo subhanahu wa ta'ala ti yo se fun won ni aburu ni ya kan le ba saku fun nkan ye ki a se nkan toju wo ri le a eja beru e ile ye ko se ko ronu o sunta ba le ka ma fin se tahdid ni e ri pa ọlọrun ba le kele ina ọlọrun ba le ka ma fin se tahdid fa won yin pupo ki ma fin seru ba pe e beru kini yo kódà tí kẹ́lì sá fún iná yẹn àti ìgbà tí wọ́n ń gbìyànjú ọbẹ̀ ọlọ́run ọba lọ subhanahu ta'ala sọ pé wàdàrú lẹ́dínà yulhiduna fi asmaihi àbí wàdàrú lẹ́dínà yulhiduna fi asmaihi ẹ̀yìn tí ìṣẹ́fà kàkàrí ni ọlọ́run ọba ní ànábì ọlọ́run ọba ní wàdàrú ọlọ́run ọba lẹ́yìn mùmí ní ẹyọ ìgbàgbọ́ òdodo ẹ fi wọ́n lẹ̀ ẹ̀yìn sá fi wọ́n lẹ̀ الذين يلحدون في أسمائه أو توجه الحاج نبي أورك الله وبار الله سبحانه وتعالى إفوالة كريم يلا وبار الله سبحانه وتعالى سيجزون ما كانوا يعملون الله وبار الله سبحانه وتعالى ني مقبس إن كتوجه مقبس الحاج توجه إفوالة سال tahdidi to lagbara ni e sa fi won le e fi won le ji in ton se yen o gbe sare a fun won le sare ere wa no suratul a'raf so allah subhanahu wa ta'ala o je ko yawan bi bi pe awon ton se ilhad won ni lo lai gbe san ni waju olorun ba allah subhanahu wa ta'ala o tun ma si pe nkan yi nkan ti o buru ni nkan ti o mu eyan ti ya ni waju olorun ba allah subhanahu wa ta'ala ino suratul a'raf aya 180 wa qawlihi ati buru ba so pe innal ladhina yulhiduna fi ayatina olorun ba ni daju daju awon ti won se ilhad ni bi aya olorun ba allah subhanahu wa ta'ala ọlọ́run ọba ni láyé fáwọn àlìyàn ọlọ́run ọba ni wọn pamọ́ fáwọn ọlọ́run ọba mọ̀ wọ́n o a mọ̀ wọ́n dáadáa wọn pamọ́ fáwọn ọlọ́run ọba lọ́sùn fáwọn ọ̀tàrà afaman yóò kọ́ fi náírì kọ́ ìrù ọlọ́run ọba ni sẹ́nitá jù sínú náà ló lóore ni sẹ́nitá jù sínú náà sóhun ló lóore ni aman ya ti aminan yawmal qiyama abẹni ti o wa leni to ni fọkan ba lojo gbedan kiyama ta lu lori na mi jeji eni to wa leni to ni fọkan ba leni eni to ni fọkan ba le ku ni bi yọlọ ọba allah subhanahu wa ta'ala to wa ba ọlọrun ọba pẹlu fọkan ba le mun lu lori afaman yulqa fi nari khayr amman yati aminan yawm al qiyama o tumọ si pe awọn ti won se ilhad ninu ayo olorun oba allah subhanahu wa ta'ala awon ni awon fi esun oju sinu na olorun ba le ga so pe afaman yulqa fi nari khayr senita ju sinu na so lo lori ni amman yati aminan yawm al qiyama abi eni to wa leni fokan bale lojo gbe dal qiyama ya imalu ma shitu olorun ni ma se to wu ni e ma se nkan to wu yi o innahu bima ta'maluna basir dawo daju olorun oba allah subhanahu wa ta'ala uri gugu nten se ẹ̀yẹ́sà máa ṣe tó wù yí ọkùnrin kan tí máa ń sọ̀rọ̀ lórí rédíò irú ayé àtọ́sọ pé ẹ̀yẹ́ mẹ́lùú máa ṣe ìtùmọ̀ ọlọ́run bá fún wa ní orí ìyá ni mo ní yé yé ẹ̀yẹ́ àwọn ènìyàn ṣe báyìí náà tó o bá ké wù ú sí ṣe sùúrù torí ọlọ́run bá ọlọ́run bá ní fàmọ̀ṣẹ́ àfàlíyù mín fàmọ̀ṣẹ́ àfàlíyàkùfọ̀ ọlọ́run fún wa ní orí ìyá tulẹ̀ ti kọ́ọ̀tì ọ̀rọ̀ kúfùrù wo lẹ́yìn máa ń sọ sí i báyìí náà orí ìyá tulẹ̀ ti kọ́ọ̀tì ṣé orí ìyá tulẹ̀ ti kọ́ọ̀tì ni ẹ́ ṣe orí ìyá tulẹ̀ ti kọ́ọ̀tì ni pé ọlọ́run wá fún wa ní freedom láti láti ṣe ọkàn tó bá wù wá ọlọ́run bò kò fún wa ní orí ìyá tahdidi ló máa ń pe orí nǹkan báwọn tahdidi ẹwọn kẹrù nǹkan yẹn irúlé náà ń ṣe tahdidi ìṣẹ̀rùbáyẹni yẹ́ ẹ̀ máa lò máa ṣètò ẹ máa ṣe tó wù yìí
حسب ما تقتضيه نصوص الكتاب والسنه بو لاشما اوناني ني باموسي اوان كاتي نصوص الكتاب والسنه توبا جيني توبا دالجوري ري توبا كوسينو لوري نكان يي ني جي كامو كي الي كفر الي اونشي كفر ابي تو الله با كو سوان بيو وانت قاري الحاد باي الباب الرابع باب ولكن في بيان صحة مذهب السلف وبطلان القول بتفضيل مذهب الخلف في العلم والحكمة على مذهب السلف باب ولكن يوم سلف وانقى إلا لا في مذهب السلف yo ma sala ifun wa ni ba kini pe madhabu salaf o ni madhabu to lalafia madhabu to lalafia o ni madhabu salaf bila na won asiwaju rere awon salafu salihu aga ti mo won bila na won o lo lalafia o la n pe eni kokan wa na si as you man boss to kunrin election to so pe salafi 1990 kan be gbo yun isokuso of Nigeria limited abale Nigeria lo ma wallahi Nigeria wi si man to leba so salafi 1990 nipo mi won kan ma wo yin pe kile yin so kile tin kilo tumo si ese ma salafi fun won ni tori ko sakole fun ninu tira salafi 1990 awon oro kan beje beti en ba ti so bayi yo kan ma ju eyan bi eyan se ya ope si boju yen se dudu si eyan se ya lai makan si ati bi en se ye oni fenu si honestly speaking awon oro yen yin kan ma tu asiri yen ni yin kan ma tu na asiri yen ni oro ni so yin ni se bayi oro ti o ba ma de so ku so si ni ko need research tule le ri research kankan de le se lori oro yen because ko ẹ̀sùn ìbanilóko jẹ́ lásán onáni ẹlẹ́gùn tó ní tọ́lọ́wọ́n bá lọ sí ọ̀hánà tààlá sí 1990 ní sàlàfíà bẹ́ẹ̀ ni ìwọ́n náà gbà pépé sí 1990 ọwá láwọn kan bẹ sàlàfí 1990 láwọn kí ni ìlànà tí wọn kí ni ìrùrí tí wọn tó fi yàtọ̀ sí sàlàfíà ilé tí ó ti bẹ̀rẹ̀ látàsí pàánẹ́bí sọ̀lọ́ láwọn se wo pe eyan ni kefiri to ba leto si se wo pe eyan lo video to ba leto si se won ke le ma won ni video abi sa won salafiya ti to won la won farama ikhwaniya sa won farama eh yo ani esun awon salafi 1990 ba dawo yo wa tun ma sabo si won tun ma sabo si won wa gbe salafi 1990 won wa gbe sori sheikh rabi ìdí ìfà orúkọ yìí ìpínlẹ̀ rẹ̀ oríṣẹ́ mumbaz gbogbo ẹni ó ti ń dáhùn alámọ̀rí yẹn gẹ́gẹ́ sheikh mumbaz ló gbérù tọ́ráwọn ẹni mufti nígbà yẹn tán pàṣẹ fatuwa tí ó tẹ́yìn lọ́rùn tẹ́fi tájà rẹ̀ ní sàlàfí 1990 ìwọ́n alábòsí ẹjọ́ kó yé pé sàlàfí sàlàfíyà sheikh mumbaz ńlẹ̀ sí yọnu sí ẹ̀mọ̀ wá táwọn èèyàn àwọn èèyàn tó jẹ́ sí pé wọ́n ti rí náà gbogbo àwọn ọ̀rọ̀ yẹn nìṣẹ́ báyìí ẹ lè rẹ́ nìkankan tí ó kó dààmú bá àfi àwọn èèyàn wọn tẹ́lẹ̀ náà
Fẹ́ske nǹkan òye wọn fẹ́ kán fẹ́ bá sàlàfíà ìṣọ̀ ta tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀. Àwọn ni ó máa sẹ́yìn ọ̀rọ̀ ẹni sì sẹ́yìn sẹ́ ó ti jẹ́ nìkan kan ní ti fẹ́jẹ́ sára fi jìnnì sọ́ tẹ́ gbọ́. Yáà ọ̀rọ̀ ẹni ti wá dá fi tínà ẹlẹ́wọ̀ àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí máa drop sàlàfíà owó wọn ti ẹ̀ máa sí sàlàfíà wá ń tú sẹ́yìn rí ẹ̀yìn ti rí. Èmi ò rí yàn kan báyìí tọ́jẹ̀. Nínú àwọn tó mọ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tẹ bá rí yàn kan tó ń jẹ́ tí ń promote káàkiri wa lọ́hìn àrò ti wà lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀. Ara wọn ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fi ìpolú bí i máa lọ́dún fàzádà fún mi lọ́rùn. Ìtara fi 1990. Kí ni ìtumọ̀ gbogbo yẹn ní ìṣẹ́lá? Nígbà tí a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ náà, a wá rí i pé n tí ẹ̀ mọ̀ náà lẹ́ ń sọ. Ọ̀rọ̀ tẹ́ nímọ̀ nípa rẹ̀ tẹ́ kankan lù lójijì. Ó nìyẹn ṣe bẹ̀rù ọlọ́run bá lọ́sùn fáànà tààlà nítorí pé ọ fẹ́ bá àwọn àfáà kan lórúkọ jẹ́ nítorí àwọn èèyàn tiẹ̀ tó fẹ́ gbè lẹ́yìn wọn tó fẹ́ dáàbò bò wọ́n fẹ́ bá àwọn àfáà dáadáa lórúkọ jẹ́. Nítorí àwọn ìbàwọn lórúkọ jẹ́ náà nǹkan tí ò ní ìtumọ̀ ni. Ok ní ìṣẹ́ báyìí ẹ máa wo odo o. Tí wọ́n sọ pé Muhammad bin Hadi Sheikh Muhammad bin Hadi wọ́n nà wọ́n lẹ́gbàá ní Masasi Anabi ní Madina. Ìjọ ònìyẹn ṣẹlẹ̀ ń burú ti ṣẹlẹ̀ ní Masasi Anabi wà lọ́yọ̀rọ̀ lẹ̀ ń pa. Ṣé pé wà lọ́yọ̀ ni mo pè. Wọ́n nà wọ́n lẹ́gbàá nínú Masasi Anabi ní Madina. Tó bá tiẹ̀ wá ń nàyàn ní ẹgba ipò èèyàn ṣe cut fuga sínú Masasi Anabi ló ti nàyàn. Inú Masasi ni ó ti lè máa ṣe hajj wọ́n wà gbìyànjú Masasi wọn fún lẹ́gbàá mẹ́. Wọ́n nanú Masasi Anabi ní Madina ìyálà yàrọ̀. Nǹkan tí wọ́n sọ pé wọ́n ṣẹlẹ̀ kí wọ́n na Sheikh Muhammad inú Masasi Anabi ní Madina kàtí wọ́n sọ pé wọ́n na wọn náà. Wọ́n á túmọ̀ sí bẹ́tẹ̀ ni. Ẹ because ẹ máa wò pé okay kí ló wá túmọ̀ sí? Tó túmọ̀ sí pé wọ́n dá mọ́ okay wọ́n na Abubakar. Wọ́n máa rọ̀ ọ̀nà Abubakar lẹ́gbàá 80. Tó wá túmọ̀ sí pé káwọn ẹbẹ̀ náà tẹ́lú Abubakar. Káwọn ní Sahabi Abubakar yìnyẹn náà ṣe bí wọ́n nà. Wọ́n máa rù nà. Ẹ máa sọ orú àwọn nǹkan yẹn máa. Káàtì wá sọ fún wọn náà Sheikh Muhammad bin Hadi yẹn tòótọ́. Ó wá ti túmọ̀ sí pé ká máa fi dá ẹ̀yẹ wọn lẹ̀. Sáwọn nìkan lọ́kọ̀ náà ẹni tó lórí jù wọ́n lọ́wọ́ àná lórí ọ̀rọ̀ kọ́sífù ṣé wọn àná lẹ́ni tó lórí jù wọ́n lọ. Ẹ máa sọ àwọn ọ̀rọ̀ yẹn máa. Àwọn ọ̀rọ̀ yẹn kò bá mà dé wà lọ́dì. Wọ́n kàn jẹ́ sí pé ìhàlẹ̀ tẹ́ ẹ máa fi ń sọ àtẹnudúndùn láwọn yẹn kàn ń gbà tàn jẹ́ kẹlu kò sí nǹkan kan nù kẹ́tẹ́ sọ wà lọ́dì. Kò sí mà kankan mẹ́ kò bá mà kankan dé. Ẹ sì máa ṣe bí ẹni pé ẹ̀yin lójú yín láàyín lẹ́mọ́ súnà yìí ẹ̀yin ni ẹni mà. A4 paper ó kúnlẹ̀ lórí òdu. A4 paper ó ga bí òkè. Kò sí mà kankan mẹ́. Nǹkan múlẹ̀ kọ̀ọ̀kan ní kò sí kankan mẹ́. Ìfọ̀ ìfọ̀ àtọ́wé pé tó bá yẹ pé mọ̀ ní mẹ́mẹ́ ni àròsùn mẹ́fà ò lè tíìtì gbogbo ẹ̀tẹ́ bó ṣe sí bàbà. Bí ọ̀rọ̀ bí méjì ìfọ̀ ìfọ̀ àkájí tán. Ká lè bá a pé wọ́n sí research gbogbo research yẹn pátápátá òdo lọ́ba dé. Wàláì òdo lọ́ba dé. Èèyàn ní fẹ́ tako òdodo yìí kò ní fẹ́ tako sàlàfíà yìí àbí kọ́kàn máa túnà sí ara kọ́kàn máa fi rẹ̀ sí yẹyẹ. Ìyẹn kan sọra ẹ̀ di laughing stock. Èèyàn sàgbàdo mẹ́rin yóò kàn dẹ́gbẹ́ adìẹ. Ìtọ́jú wọn kàn máa mú yẹn ṣeré. So madhhabu salaf madhhabu tó lálàáfíà ni. Nǹkan tí ní fẹ́ sọ̀rọ̀ ìfún wa ni fi báyà ni síhàtì madhhabi salafi wà bùtúláni ìkọ́wẹ́lì bíi tẹ̀sùdínì madhhabi ìkọ́láfi fèlè ẹ̀lmi wà hẹ́tìmà. Yóò sọ máa sàlàyé fún wa pé ìrọ́ pátápátá gbà ní òfútù fẹ́ tẹ̀ni òtún bá ń tẹ̀ni. Ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ yìí pé ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń gbé ọlá fún madhhabu ìkọ́láfi madhhabu àwọn ìkọ́láfi àwọn tí wọ́n yapa sí madhhabu àwọn salaf madhhabu tiwọn fèlè ẹ̀lmi
kanya tabani ka wa balama wal hikma kasini ka wa abala wisdom madhaba on khalafu yi o se kini olola ju madhaba on salafu lo sugbon madhaba on salafu wa aslam on kan o mala fi adani o fokan balẹ jubet madhaba on khalafu eh o wa afdal olola ninu ma ati hikma ala madhhab as-salaf ti ro pata pata gba ni nda me sala yi fo ambi ni سبق القول في بيان طريقات السلف وني اوراتي ساجو نيبا يسالاي اوجونا سلف اوراتي ساجو نيبا ري وذكر الدليل على وجوب الاخذ بها اتي اسويري نيبا اجونا يا كاغبامو اوراتي لو سيواجو نيبا ري أما هنا فإننا نريد أن نباهن على أن مذهب السلف هو المذهب الصحيح وذلك من وجهين وني أما بتاوي إن كتاسي إن تاكبالي وفافي شمبي أوناني كسالي kasalayi lori wipe madhhab salaf ila na wa salaf huwa al madhhab as sahih won madhhab to la lafia won madhhab to se gele to la lafia wa dhalika min wajhayn eleisi ribe lona meji ona meji ni o fi ribe al awwal على كوكو ان مذهب السلف دل عليه الكتاب والسنه وانا لا اكو ني سي مذهب السلف تير الله با اجي سنه النبي صلى الله عليه وسلم او توكا لي لوري او توكا سي بي او ني مذهب تي او سي ديدي تير الله با اجي تي اجي حديث النبي صلى الله عليه وسلم فان من تتبع طريقتهم بعلم وعدل لا يداجو اني تي او با توبا الى نا وان سلف to topa re to wu fini fini tin wu tin yewu tin yewu ya'lamu bi ilmin wa adl baluma ni fin yirewu ni fin yewu ati dede ti o sabosi wajadaha mutabiqatan lima fil kitabi was sunnati jumlatan wa tafsilan wala buddi yori wi pe madhabu yi o se dede pelu nkan tin benu ti rolohun ba ti ba tin wule yo kokan pe nkan yi ilana yin rin lori nkan bayi ilana yin te ri yen eja wu fini fini pelu ima ati dede ka yewu pelu alquran ka yewu pelu sunna yo ri pe nisan se dede ni ko si nkan kan ninu madhabu salaf ni da lawa salaf pe ilana wa ri lori nkan bayi ilana wa ri lori nkan bayi te gbe sinu alkitab ati sunna te gbe lo sinu alquran ati inu hadith te je wu pelu ma ti dede te ri ri pe o se dede re ko ni tako jumlatan wa tafsilan lodidi ati ni fosi wewe te ba gbe si lodidi e ri po wole te ba to fosi wewe e ri po wole wala buddi woni ko gbodo ma ri be sogba bi o se ri nani fa inna allaha ta'ala anzala kitaba liyadabbara an-nasu ayatihi turbi da ya jolo ngoba Allah subhanahu wa ta'ala oso alquran kale ki awon yen le ba ma ronu si aya re wa ya'malu biha in kanat ahkaman won si ma sise pelu e to ba je pa won adajo ni wa yusaddiqu biha in kanat akhbara ki won si gba lo dudu to ba je pe ro ni to fun wa ni o wa la rayba anna aqraba an-nasi ila fahmiha wa tasdiqiha wal 'amal biha hum as-salaf ko wa si emeji wi pe awon ti won sun ma julo awon ti won sun ma julo ninu awon eyan ti won sun ma agboye ti ro olohun ba julo ati ipelelo julo awon ti won sun ma julo te pa awon na sun ma julo ni ipelelo ni igboye ati sise pelu awon lawon salaf li annaha ja'at bi lughatihim wa fi 'asrihim tori pe o wa pelu ede won asiko won lo si wa فلا جرم ان يكونوا اعلم الناس بها فقها
ko wa ni si atako ko si ni si emeji ko si ni si ifanfa lori wi pe awon na ni won gboro ni majulo nipa re awon na gboro gboye julo wa ko wa ma hum amala awon na si gboro dudidi julo ni sise pelu e se bin lo jibi alawal ya bi kemo asani asi lati ko diabi kadu bai to aja du bai na shalol ke aja du bai na kama yi pe gba ti aba ma aba tun ma nu chira yi lati bi asani ni page 21 be lati bere inshallah ke sabelo wa Allah subhanahu wa ta'ala ko mu aduro dede o Olorun ba maje ki ife nu maje ki o wonu oro wa Olorun ba Allah subhanahu wa ta'ala kodakun ki o ma salekun agboye fun wa ni gbogbo gba o si maje ki agbataje pelu awon elesa tin be lawujo wa yi ti ti ba ni si so Olorun ba maje agbataje pelu won ni o ba sora se na ba fe jaye ba pa ye le yan fe je yan gba tan je pelu awon eletan o yan gba tan je o si ni tin yan fe je so ba ye buruku wo le yan je na da yan ba ti ama ara je tin jaye tin jal ti ama la tayi tin jal ti ama yan la tayi al qiyama lo se pataki ju to lo si ka gbo la fun o le ka kole kan ese ile aye ke na se ma gba tan je pelu awon ori to po tin be waju yan wallahi gbogbo yen etan lasan ni etan ni ti en ti en ko le yin ti yen ba se meji ko ti funfun ko ti fogun ni ko yanju lanfani yin to ka po ti o wulo se ba yin so ndo se pada ti ju ni yan yo je ka mbe je ka duro ti eje ka mbe je ka duro ti e ma je ka lu fenu e ma je ki aye e ma je gbe wa lo tori pe ni awon nkan to gba sunna lo awon eyan lasiko ta wa aye aye ije mu bukata bi o ti biya ba si gbadun ta gun mo to ba gba mu ta kole to ba gba mu ta jeun to onje to lore to sara lore ta wo aso to ba gba mu awon nkan yi ni on ko ba won e o de gba sunna lo awon e wallahi on gba sunna lo awon e adi ke yan so ra ke yan di sunna mu dada so ke yan ma wo ni nkan se nira bo se fun pinpin o je ba yin si e pe ati ronje meta je o di wahala o di soro ati ibu kaja biya o di wahala o di soro se ma ni tori yen yen wa dada kuda o je ba yin si so ke yen ma farada ke si ma se suru ko ma ba lo be jijiji olorun ba le ja ba ko mo yan olorun bu ku se fun yan lona halal ti o si ni besin yen je olorun ba si ko mo yan yen lo pa de olorun ba la lafia kesin sati ma bo kali ti ama sama baje were enya le yan ba lo ni intalo na ni were so afara da ti won se lati joy so ko wa ka di asiko ka ken wa ba gbo afara da yen je leyin ti si sopolopo afara da fa to si do popo ninu e dede to fu ko wa baje pelu ayin ni farada mo pe ah ewo ah ewo wa easy teni ya easy fa ah ya ba e kan so teni ni o ah ini na la pe kini ti o jara la nu re o kini ti le ju lo jara la nu o ra la nu bo ta hun yen so da hun yen ni wo fi amu ti e si so ra la nu olohun to la la nu fun so eyan se pele pele fa
láti máa ṣe nàṣíhà fara wa ní gbogbo wàhálà yìí a ń láti máa ṣe nàṣíhà fara wa ṣe rí gbogbo bá ń ṣe lọ́wọ́ yóò ṣe nítumọ̀ àfi tá a bá kú sórí ẹ̀fà àfìgbà tí wọn bá kú sórí ẹ̀ ìgbà yẹn ló tó nítumọ̀ tí wọn bá sì kú sórí ẹ̀ ètí nítumọ̀ ẹ ẹ lómi báyìí ó ti ń ṣe súnà bọ̀ ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ yà nídìí súnà fà ọlọ́run ti wá sànú rẹ̀ ó ti wá rí ó ti wá gbà láyè ìtàn ọ̀tẹ̀ tí wá ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ yà yóò bá tún yá yóò bá yí bẹ̀ gà á wù ìyàtọ̀ jẹ́ lọ́jọ́ kìíní àná ọkàn jẹ́ yá sẹ́wù lásán ìyá yóò wúlò mọ́ tó bá tún lọ fẹ́ padà sí súnà ní ó ti tún yá mí jẹ ọkàn bá gbogbo ìgbìyànjú tó ń ṣe bọ̀ láti jẹ́ ọkàn bá jẹ́ tọ́lẹ́ẹ̀lẹ́ lò ní ìbẹ̀rẹ̀ pé ó ti jìyà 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 lórí súnà yìí tó bá kàn yá lẹ́kàn rí pé ó ti dìdàkudà bí aṣúhà kan ló gbé lọ ìrújú kan ló gbé lọ àbí ṣáhàwà kan ló gbé lọ àdàn kan ló gbé lọ àbí háwà ìfẹ́ ní. So nínú àwọn nǹkan tó máa ń gbìyànjú tó ká gbìyànjú ká sọ́ra báwọn kan wọ̀nyí azawalahu alam subhanaka alhamdulilah. Shirin la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.